It's gonna be okay. We're good. Okay. Moki remote here. Moki ẹ̀yin èèyàn wa setting darapọ̀. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí tó máa wọnú ètò yẹn lọ díẹ̀díẹ̀. Àti lọ, mo dúpẹ́ lọ Koiki, mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀mí ránira. Yoruba nation, no retreat, no surrender. Yoruba nation is still an ongoing discussion. So there's a lot of breaking news coming out of the international community. All right, it seems that we are having a bit of technical, so we will forge ahead to Riasiko, and because of the nature of the broadcast this particular day. Welcome to Koikimedia. Tó bá jẹ́ àkọ́kọ́ yín tẹ́ máa darapọ̀ mọ́ wa níbí báyìí, mo kí wa pé ẹ kálẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò yín Self-Determination Media Channel, níbi tí ẹ ti máa mọ bí nǹkan ṣe ń lọ àti pé bí ó ṣe láti rí náà ní Nàìjíríà nígbà audio yẹn. So what I will do is, excuse me, I will bring the audio from another angle. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ mo kí bàbá wa Professor Adebanji Akintoye, the national leader of the Yoruba Self-Determination Campaign. Aki bàbá, bí a ṣe ń kí bàbá, Aki YSDM, Aki Ìfẹ́lódùn, Aki ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ìlànà ọmọ Oòduà, Aki deputy, Aki Yonkan, Aki Akíkanjú, Aki multi-faith Yorùbá ní mí ìṣọ̀dọ̀ London, Aki gbogbo ìlànà láti UK títí dé Canada, America àti homeland ní Yorùbá land. Aki gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá láìyọ ẹnì kankan sílẹ̀. Aki wa pé akúṣẹ́ adẹ̀kú ìgbìyànjú lórí bí ìran ìdáǹdè kó tú sílẹ̀, kó dá dúró gẹ́gẹ́ bí state independent country. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ lórí Instagram, mo kí yín lórí TikTok, ẹ káalẹ́, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pe àwọn èèyàn wọlé kí wọ́n lè wá jàǹfààní tí a tún mú wá fún wa ní alẹ́ yìí. There are many areas that we cover, but as I was saying, the breaking news coming out of the UK, bí mo ṣe sọ, this is your international media channel tó gbọ́dọ̀ connect self-determination pẹ̀lú tó ń lọ ní developing country and developed countries, especially kò ń ṣe Yorùbá nìkan ni ó náà ń fẹ́ gba country. Ìlú pọ̀ lágbàáyé táwọn náà ń jà fitifiti, tí àwọn kan ń demand, táwọn kan ń recognize, táwọn ń fìjà ṣe, àwọn kan ń ṣe peacefully, àwọn kan ń ṣe pẹ̀lú advocacy, pressure. Gbogbo ọ̀nà ni olúkálùkù ń gbìyànjú nílùú tó bá wà pé kí wọ́n lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So èyí táwa náà ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ̀tọ́ wa ni, right wa ni, and we would exhaust it, we will make use of it. Okay, mo ti mọ bí tí fídíò yẹn wà, I thought I didn't download it. So bẹ́ẹ̀ ṣe wọlé mẹ́ta, mo kí obìnrin, mo kí in Africa, in Europe, in Asia, and most importantly, gbogbo àwọn staff wa ní homeland. A kú ìdìde ọjọ́, a kí gbogbo àwọn ọba. Fáwọn tí wọ́n ń béèrè pé kí ló dé tí Chief Olóyè, Abolóyè rather, because the chief is in English, Olóyè is in Yoruba.
kò tí ì lọ sí ọ̀dọ̀ kábíyèsí ìyẹn ti Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá II. Bí mo ti ṣe ṣàlàyé, àwọn tí wọ́n ń tò ètò yẹn tí a mọ̀ sí ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, tí president ní tí àwọn bá ti ní date láti palace Ọọ̀ni of Ifẹ̀, definitely a visit to Ọọ̀ni of Ifẹ̀ will also take place. Wọ́n ti make a request, but wọ́n ti gba èsì láti ọ̀dọ̀ kábíyèsí láwọn tó jẹ́ media wọn àtàwọn chief of staff àtàwọn tó jẹ́ tó ń coordinate nǹkan ní palace. Bí mo dẹ̀ ṣe sọ láàárọ̀, palace ò ń ṣe tíyàn kọ́ máa sáré máa lọ tó bá ní invite. O lè gbéra láti ilé ẹ̀ kó náà kàn fi wọnú palace, o gbọ́dọ̀ ti ní invite. Wọ́n gbọ́dọ̀ invite yín péjọ báyìí, àsìkò báyìí, kábíyèsí máa wà round. But a mọ̀ pé kábíyèsí busy gan. Tásìkò bá tó, kábíyèsí á fún wa ní date, a yọjú sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. There are still many other lineup of obas ta ní láti yọjú sí lórí àbólẹ̀ self-determination. A fi dá dúró, ìyẹn dìbàd pé ká má béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí security ní ilẹ̀ Yorùbá. Koikimedia and all other independent media tó máa jẹ́ kí gbogbo èèyàn ọmọ Yorùbá kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Eléyìí tí a fẹ́ sọ ní ráńpẹ́ lálẹ́ èyí tí bàbá wa olóyè Ìgbòho tó fi ránṣẹ́ nígbà tí aláǹfààní àti rí wọn fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n sì máa jáde nínú world media tó máa wá dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n dìde tẹ̀lé wọn lẹ́yìn, torí pé wọ́n ní èèyàn kì í jẹ́ àwa, èèyàn kan kì í jẹ́ mi nìkan. Ìyẹn ló ṣe sọ pé àwa dé, rí pé nígbà tó lóyè máa lọ kí àwọn ọba, àwọn ọmọ Yorùbá tó tẹ̀lé wọn lẹ́yìn. Tàfi dé bàbá wa Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé of Orílẹ̀ Ìgbọ́n, ọba Francis Alao àti àwọn olórí wọn. Ẹ jẹ́ a gbọ́ bí bàbá wa olóyè ṣe sọ. À ń bọ̀ kí fídíò yẹn kó load. Gbogbo ẹni tí ń bínú ẹ má bínú, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ bẹ̀rẹ̀ sí jọ sí so láti tó ń bẹ̀ lọ sí a máa bẹ̀rẹ̀ sí lọ kí gba àwọn bàbá wa ní bá wọn sọ̀rọ̀ àbólẹ̀ Yorùbá. Mo ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kájọ sí security ilẹ̀ Yorùbá very important fún tàbí ẹ̀ẹ́dẹ̀lẹ̀ nìyẹn. Ọlọ́run tó ti wà mo bẹ̀ wá, ẹ mọ̀jà bínú síra wa, ẹ jájọ sí mo bẹ̀ wá, ẹ mọ̀jà búra wa pàǹpara wa jà lásìkò yìí, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ gbé gbogbo wa àṣẹ. So, òun náà ni akọ́kọ́ tún sí máa bínú delay on the broadcast, but a máa débẹ̀ nǹkan tàbá nínà la máa fi ṣe iṣẹ́. Hopefully, lágbára Ọlọ́run, we will have more equipment and more gadgets to play with and work with. Let's listen to it one more time. Láàmì olóyè Ìgbòho ṣá. Láti wà láàfin Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ àmì sàṣetì àmì ìṣó dúpẹ́ lónìí ráyè dúpẹ́ lọ́pọ̀
bí tí ń bínú ẹ má bínú ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ bẹ̀rẹ̀ sí jọ sí so látòfò tó ń bẹ̀ lọ́nsìn a máa bẹ̀rẹ̀ sí lọ kí àwọn bàbá wa láti bá wọn sọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá mo sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa tájọ sí security ilẹ̀ Yorùbá àfẹ́rẹ́ ìpàtàkì tó ń tàbí bẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀ náà nìyẹn Ọlọ́run ní gbójú tiwa ẹ dákun mo bẹ̀ wá ẹ mọ̀jà bínú síra wa ẹ jájọ sí mo bẹ̀ wá ẹ mọ̀jà àwọn apá àwọn láti fi So, let's move forward. Toria Sikowa is already 12 minutes, like 2025. From the dive straight into the conversation tonight, because interface sorely Lori is coming out of the United Kingdom. Bugwalamo, the impact of the UK with Nigeria. UK dẹ̀ ní ó kó Nigeria papọ̀ tó fi ń pè ní Nigeria lénìí. Ní couple of days ago, ajẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé there is a pressure on the UK Prime Minister, serious pressure, not even a small one. Kí ni pressure náà? Ó ní pé kí UK kó recognize Palestinian as a country. That was just about a few days ago. Àwọn MP jáde across different political parties in the United Kingdom recognize Palestinian as a country. A rí pé in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Palestinian lénìí àfi tí èèyàn bá ń ṣe abiyamọ. The amount of àwọn èèyàn tó ti kú látara in tí Hamas dá sílẹ̀ lákọ̀ọ́kọ́, then látara ìyà tí Israel ń fi Palestinian jẹ. 50,000 children and women have died. Ìyẹn ní Palestinian lénìí. Ó wá mú pressure kó jáde láti gbogbo àgbáyé pé wàhálà tí ó ń lọ yìí ó gbọ́dọ̀ ní solution, just like wàhálà tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà níjọ́ kan òpin máa ṣẹlẹ̀ sí, ó máa ní solution. Ìgbà tó fẹ́ ní solution yẹn ni ẹnìkankan ì tí lè sọ pé nígbà báyìí, but èmi mọ̀ pé before 2027 bí nǹkan ṣe ń lọ yìí nínú Nàìjíríà, there is going to be countries tí wọ́n ní choice tó láti jáde láti recognize ilẹ̀ Yorùbá as an be the game changer nínú Yorùbá nation. Lákọ̀ọ́kọ́, àwa náà ti gbé àwọn oríṣiríṣi ìgbésẹ̀ láti lọ sọ fún UK ní October last year pẹ̀lú lẹ́tà tí bàbá wa Professor Akintoye tọkọ sí Keir Starmer. Kò lè náà wọ̀rí lẹ́tà yẹn. Ọba United Kingdom King Charles kò lè sọ pé òun náà rí lẹ́tà yẹn, àmọ́ wọ́n fi lẹ́tà yẹn fi sí bí èyí tó kàn wọ́n. But nígbà tásìkò bá máa tó, tí kò ní pẹ́ tí kò ní jìnnà, they have no other choice than to respond back to that letter tí bàbá Akintoye kọ sí wọn. Nítorí pé a ti ṣàlàyé fáwọn èèyàn wa, and a máa tún àlàyé yẹn ṣe lóòrèkóòrè. Èèyàn ń béèrè pé ó fẹ́ pín látara ìlú tó wà, kò ń ṣe crime, kò dẹ̀ ń ṣe offense, kò dẹ̀ ń ṣe pé ó fẹ́ gba ìjọba ní tipátipá.
gbogbo ẹni tó pè rẹ̀ ní one Nigeria more than 50,000 years nílẹ̀ Yorùbá tí exist before Nigeria. Britain ló create Nigeria ní 1914. Ẹ̀tọ́ gbogbo ọmọ Yorùbá dẹ̀ ni pé kó sọ fún Britain pé a ṣe Nigeria mọ́, a fẹ́ dá dúró, a fẹ́ padà sí bí a ṣe wà, but kò guarantee pé Britain máa fún wa ní interfere yẹn, wá ní kò pa wọn. But in tó máa kan Britain tó fi máa recognize ìran Yorùbá pé ó fẹ́ dá dúró, ó ń súnbọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nítorí pé àwọn terrorists tó ń operate nílẹ̀ Yorùbá, àwọn tó ń pààyàn wọ́n tí kúrò lórí ilẹ̀ Yorùbá, àwọn tó fẹ́ gba ilẹ̀ Yorùbá wọ́n kúrò, àárín ọ̀tá la wà. So bó pẹ́ bóyá that recognition tó ń jáde lálẹ́ yìí láti United Kingdom ta fi ṣàlàyé lé lórí, bó pẹ́ bóyá that kind of recognition náà máa jáde látẹnu Britain before 2027. Bó ṣe máa jáde, ọ̀nà tó máa gbà jáde, ẹ jẹ́ kí gbogbo wa ṣe máa tẹ̀síwájú ká continue láti demand pé Nigeria must have the courage to be dissolved. Kò sí àní-àní, kò sí negotiation kankan láàrin méjì ẹ̀. Ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró bí wọ́n ṣe ń sọ pé kí Palestinian kó dá dúró pẹ̀lú ìyà tí Israel fi wọ́n jẹ in the genocide. Bí wọ́n ṣe ń fìyà jẹ ìran Yorùbá náà nínú Nàìjíríà, àwọn ẹ̀yà Fúlàní, ẹ̀yà Ìgbò, ẹ̀yà Haúsá, àwọn ẹ̀yà oríṣiríṣi àti oríṣiríṣi ìlú tó ń jẹ gàba lé wa lórí, tó jókòó lórí natural resources wa, tí wọ́n jókòó pé àwọn ò ní gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀. Tásìkò bá tó, Britain ò ní any choice than to recognize an independent Yoruba country. But recognition ò ń ṣe tó kàn máa wá tó ò bá sí pressure. Pressure ti dé báyìí nísìnyí, ó ti dé bá UK láti sọ fún àgbáyé pé tó bá máa fi tó September o, the United Nations General Assembly tó bá máa lọ ní ọdún yìí, àwọn ò ní any choice than to recognize the Palestinian as a country. And that is going to be a game changer. Mo sọ fún àwọn èèyàn wa pé kò ṣe dandan ni pé kí America endorse Yorùbá kó fẹ́ dá dúró. But ṣe mọ̀ pé lálẹ́ yìí ní about 4:41 p.m. local time, nearly 29th of July 2025, America Embassy tó ń pè ní the US Mission nínú Nigeria, wọ́n post nǹkan kan lórí timeline wọn. Wọ́n mọ̀ pé yà ń jẹ ìran Nigeria àtàwọn ẹ̀yà tó ń bẹ nínú ẹ̀. Wọ́n mọ̀ pé àwọn olóṣèlú yín wọ́n ń fìyà jẹ yín, but wọn ò ní gut, wọn ò ní that zeal láti sọ òtítọ́ fún ọmọ Nigeria pé in tó lè jẹ́ kí ìyà dákun lára yín ni pé kólúkálukú dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So ká tó lọ sí ọ̀dọ̀ United Kingdom, mo fẹ́ gbé yín débi tí the US Mission tí wọ́n sọ fún wa lénìí, gẹ́gẹ́ bí a ti ṣe rí ní àwa àdáṣe monitor gbogbo nǹkan lórí iléeṣẹ́ wa, torí mo sọ fún yín pé tẹ́ bá ń wá international platform, international journalist tó lè sọ fún yín pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ lágbàáyé, iná ń jó, omi ń ṣe, but tó bá ti jẹ́ nǹkan tó máa jẹ mọ́ self determination, orí ìkànnì ilẹ̀ tí máa kọ́kọ́ gbọ́. The US Mission posted, as I said, at exactly 4:41 p.m. local time in Nigeria. And it says, and I quote, "While Nigerians are urged to endure economic hardship," nígbà tí wọ́n sọ fún gbogbo aráàlú pé kẹ́ faradà ìyà tó ń jẹ yín lénìí, ẹ faradà, ó sì máa dínkù. Gbogbo wa la mọ̀ tó ń pè ní economic hardship nínú Nigeria lénìí àti ibi tó ń pè nílẹ̀ Yorùbá ní southwest part of Nigeria, like labour pain. Ẹni tó bá mọ̀ tó ń pè ní labour pain, aláàárù tó ń gbé ẹrù, béèyàn bá rí ìyàn bá káàánú tí
tíyan bá dé àárín ọjà. Wọ́n wá ń sọ fún wa pé àwọn gómìnà yín, some governors, wọ́n ní gbogbo wọn, wọ́n ní some governors are plunging billions of naira on new government houses. Pé àwọn gómìnà yín bíi Ṣèyí Mákindé, mo sọ fún yín ní couple of weeks ago, ó náà òun máa fi 47 billion naira láti fi renovate government house níbi tí ebi ń paráàlú ní gbogbo Ọ̀yọ́ state. Kò sí hospital, kò sí fire service, kò sí public services, kò sí schools, kò sí ẹ̀tọ́ kankan tó ń ṣe fáráàlú, àmọ́ wọ́n ń kó owó tó ń fi ń pè ní taxpayers money tí wọ́n ń gbà lára ìlú àti federal executive owó tó ń wọlé láti federal, wọ́n fẹ́ lọ fi kọ́ wọ́n fẹ́ fi renovate government house. Ṣé yẹn ni priority? Ṣé kó máa fi owó kọ́ building àbí kó fowó tọ́jú aráàlú? Èwo níbẹ̀? Ẹ̀yin náà bá mi fi sínú comment section. Mo fẹ́ mú ẹ̀rí yẹn wá torí pé in tó lè sọ fún American government kó tó lè sọ, èmi Koikimedia ti sọ fún yín bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but nítorí pé iléeṣẹ́ yìí kò tẹ́ ń ṣe 48 billion, is about 63.5 billion ní Ṣèyí Mákindé ló fẹ́ fi renovate the government house tí kò ní gbé níbẹ̀ for another 2 years. Èmi ti fi ṣe program, but nítorí pé tí gbàgbọ́ pé iléeṣẹ́ yìí international media ni, kò ń ṣe local journalist. Torí bí yàn bá rí nǹkan tí yàn tákùlẹ̀, ṣe lẹ máa ń rò pé bóyá nífẹ̀ẹ́ Ṣèyí Mákindé. Nígbà tí Ṣèyí Mákindé gọ́vnà yín tó di gọ́vnà the first tenure, London ni wọ́n ti wá dúpẹ́ lára wa tí a lọ bá ṣe media coverage nìyẹn. Wọ́n ò dẹ̀ sanwó fún wa. We did it honestly without no payment. Kò lè sọ pé òun sanwó fún mi fún iṣẹ́ ta lọ bá ṣe, with the hope pé wọ́n máa ṣe dáadáa fáyín aráàlú. Ó fẹ́ parí tenure nísìn, a dẹ̀ ti mọ bí tí Ṣèyí Mákindé ń lọ. Òun náà fẹ́ ní ambition láti di president. Ó dẹ̀ gbọ́dọ̀ ní owó tó pọ̀ lápò láti fẹ́ fi ṣe campaign yẹn. So kásáré lọ wo evidence in America sọ, because ẹ̀rí máa jẹ́ mi ó ń bẹ in tó lè mú Koikimedia ti sọ kó tó di pé America sọ. Ó ti fi hàn pé in ta bá sọ níbí báyìí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. And that is the evidence, as you can see coming up on your screen. Daily Post ní June 25th, 2025. Mixed reaction trail Ṣèyí Mákindé, the governor of Oyo State, plan to renovate government house with 63.5 billion naira. Tí Ṣèyí Mákindé bá kó 63.5 billion tó bá jù sínú inú UCH, kó invested díẹ̀ sínú fire brigade torí àwọn iná tó bá ń jó l'Ọ̀yọ́ state, kó bá wa fi ṣe títì, kó bá wa ṣe omi, a máa dúpẹ́ fún pé at least legacy ẹ̀ nǹkan báyìí ló ṣe pẹ̀lú 63 billion tó kù lọ́wọ́ ẹ̀. Tí bàbá Ṣèyí, tí Ṣèyí Mákindé ò bá mọ tó fẹ́ fowó ṣe, kò ṣe pé àwọn kọmitì kan pé ìyàwó ló ń jẹ̀yìn aráàlú ní Ọ̀yọ́ state, ẹ̀yin indigenous people. Báyìí tí gba Yorùbá nation, ẹ̀tọ́ wọn ni pé kó tún ṣe ààbò fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo òkè Ògùn, ní Ìbàràpá west, Ìbàràpá east, níbi táwọn Fúlàní ajínigbé kò jẹ́ kẹ́ lọ sóko. But ó fẹ́ fi 63.5 billion ó fẹ́ fi renovate government house. Kí ni wọ́n fẹ́ fìyẹn ṣe? Ṣèyí Mákindé fúnra rẹ̀ ò lè gbé nínú ilé yẹn in another 2 years, because gbogbo tenure ó máa tán ní 2027. Why tó fẹ́ waste owó tó tó yìí? Kò ń ṣe paper kan ló sọ, kẹ má rò pé bóyá paper kan ló sọ. Daily Post lẹ́rí yẹn, headline tí wọ́n nìyẹn. Ẹ jẹ́ ká tún lọ wo paper míì ká tó tún padà sọ́dọ̀ kí ni American government ń sọ. Tí American government bá wá mọ̀ pé Nigerian government ò ní tọ́jú aráàlú, kí ló dé tí American government ò recognize Yorùbá nation kólúkálukú máa bá tiẹ̀ lọ? But American government ò ní recognize ẹ̀ until pressure bá wọlé dé. Ẹ jẹ́ ká lọ wo African Report báwọn ṣe sọ headline yẹn. Nigerian ruling class splash billions on government house. À ń bọ̀ lórí ẹ̀. Gbogbo wọn pátá, ẹ jẹ́ ká lọ sí Vanguard. Why are we
like this? Kí ló dé tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, ẹ̀yin gómìnà wa? Kí ló dé tẹ́ ẹ̀ dákun kẹ́ wo ìwọ̀nba ayé tá máa gbé tá máa lọ, torí pé ilé ayé tá wà yìí kò sẹ́ni tó wáyé tó ní lọ. Bàbá Awólọ́wọ̀ dà lénìí, gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe kó tó di pé kú, òun la ṣe fi ń sọ̀rọ̀ lénìí. Again, Vanguard newspaper, ìyẹn ti June 25, 2025. Why is Oyo State Government House renovation going to cost 63.4 billion? Ìyẹn fún Ṣèyí Mákindé. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Ọ̀yọ́, ǹjẹ́ ti béèrè lọ́wọ́ gómìnà pé kí ló dé tẹ́ channel owó yẹn sí another area? Ṣé ilé yẹn ti fẹ́ dàwó ni? Àìmọye ẹni tó ń gbé nílé tí òjò ń rọ̀ pa nínú Ọ̀yọ́ State, tí ó yẹ pé inú páànì tó fi ń sùn, páànì yẹn ti já, òjò ń já sínú ẹ̀. Kí ló dé tó jẹ́ pé bẹ́ẹ̀ làwọn gómìnà yìí máa ń ṣe? Ẹ jẹ́ ká kátìkù yẹn. Ọ̀yọ́ State Governor Ṣèyí Mákindé has addressed the significant 63.4 billion allocated for the renovation of the government house, attributing the cost to volatility of the naira against the dollar. Ṣèyí Mákindé ń defend ẹ̀ pé òun lè sọ pé fọ́tò òun ni nígbà tí dọ́là ti di iye báyìí, oye yẹn ló ń fà. Ṣé dọ́là là ń ná ní Nàìjíríà ni àbí náírà? Kí ni dọ́là ní ṣe pẹ̀lú afẹ́ renovate ilé? Ara ń ta ṣe ń sọ pé kò sí industry kan tó ń ṣiṣẹ́, gbogbo tó máa lò pátá, a ní natural resources, àmọ́ wọ́n tún máa lọ import gbogbo ẹ̀ wá ni, nítorí pé ìgbà tá a produce kankan. Tá bá dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé ìlú tó ò bá ti ní nǹkan tó ń produce, consumption rate yín á jẹ́ pé gbogbo tẹ́ bá máa jẹ tẹ́ máa lò, wọ́n máa lọ máa import ẹ̀ wá. Ẹ̀ẹ́dẹ̀ lè lo náírà láti lọ fi import kankan wá láti China, torí wọ́n nígbà lọ́wọ́ yín. Ẹ lè lo náírà ní UK, wọ́n nígbà lọ́wọ́ yín. Ẹ lè lo náírà láti lọ fi rajà ní Germany. So gbogbo tí Ṣèyí Mákindé fẹ́ fi renovate ilé nísìn tó fi equivalent sí dọ́là, á jẹ́ pé wọ́n fẹ́ lọ import àwọn nǹkan tó máa lò sí government house yẹn. Kò tẹ̀ wo bóyá àwọn ló máa wọlé padà, ìyẹn political party tiẹ̀ àbí APC. Anyway, ìkan náà ni gbogbo wọn. Aṣáàrí Fáyọ̀ṣe tó endorse APC lẹ́kìtì. So ó ti show pé àwọn olóṣèlú wọ̀ kì í ṣe ọ̀rẹ́ aráàlú. Àmọ́ aráàlú gan ló ń defend olóṣèlú. Ẹ̀yin gan lẹ́wà lára àwọn tó ń defend wọn. Tó tẹ́ bá ti wá sórí àwọn program wa, kàkà kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́n tá à ń sọ, ẹ máa takò wá. Let's go further. The announcement has sparked discussion among stakeholders, many of whom believe the figure is excessive. 63, èmi dẹ̀ rò pé 48 ni, àṣótẹ̀ tún ju 20 billion above. Ẹ̀yin náà calculated kí ni population gbogbo Ọ̀yọ́ State? Ta ló rántí nígbà tá à ń sọ̀rọ̀ láàárọ̀ yìí? Gbogbo population yìí ní Ọ̀yọ́ State, according to information tó wà lọ́wọ́ wa, is 7.9 million. The most recent estimated of Oyo State population is 7.9 million as at 2021. Give and take, wọ́n bí, wọ́n kú, wọ́n rẹ̀ sí, a máa sọ pé gbogbo population yẹn lé ní, ó sì wà ní under 9 million. Wọ́n wá fẹ́ fi 68 billion, wọ́n fẹ́ lọ fi renovate the government house. Báwo lẹ ṣe rí lọ́kàn yín? Báwo ló ṣe jẹ́? Ẹ bá ń fi sínú comment section. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọ̀dọ̀ Palestinian là ń lọ. A kò ṣe mú ìtẹ́ Amẹ́ríkà sọ. The governor gave explanation during a special plenary session of the State House of Assembly while he delivered his State of State address marking the Assembly's second anniversary. Governor Ṣèyí Mákindé emphasized that the fluctuating exchange rate ìyẹn náírà sí dọ́là heavily influenced the project financial framework. Ó ti ṣó pé Ṣèyí Mákindé kọ gbogbo tó fẹ́ lò láti fi máa ṣe renovation yẹn, ìta ló ti máa lọ import ẹ̀ wá. Kò likely pé nǹkan kan wà Nàìjíríà àbí ní African country tó máa gbé wọlé. Ṣèyí Mákindé traced the origin of the debt. He highlighted the dramatic increase in the state foreign debt, gbèsè tí Ọ̀yọ́ State ń jẹ. As of today,
has surged from 70 billion to over 300 billion. Oyo State nìkan nìyẹn o, a population of 7.1 million, kò sí nǹkan kan tó ń produce, kò sí revenue kankan tá lè tàkà sí pé eléyìí ló ń wọlé láti Oyo State, but yet Oyo State ti jẹ gbèsè 300 billion naira. Seyi Makinde traced the origin of the debt to a $200 million loan from the World Bank secured by the late Governor Ajimobi. Ajimobi tó ṣaláìsí láìpẹ́ yìí, wọ́n ló yá owó kan tó lọ sí $200 million láti World Bank. Kí ni World Bank ń yá state lówó fún tí wọ́n ò lè execute project tó fi yá owó yẹn? Níbo ni Ajimobi kówó yẹn sí? Ṣó wà lọ́wọ́ ìyàwó ẹ̀? Ṣó wà lọ́wọ́ ọmọ ẹ̀? Ẹ bá wa pè ìyàwó Ajimobi wá. Pé níbo ni wọ́n kówó yẹn sí? Kí ni Ajimobi fowó yẹn ṣe? $200 million. Ajimobi rèé, ó ti bá tiẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá ó sì wà níbi tó wà. Ìyẹn la ṣe ń sọ fún yín pé awáyémáyé kan ò sí. Gbogbo wa máa wá, a máa lọ. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká pe àwọn olóṣèlú yìí pé ẹ yé máa fi state yáwó nígbà tẹ́ẹ̀tẹ̀ ní execute project kankan. Báwo ló ṣe lè yá 200 million? Èèyàn Ajimobi. Ajimobi kó tó kú, ó yá $200 million. Ẹ gbọ́ rí? Ẹ̀yin wá ń sọ pé yà ń jẹ yín nínú Ọ̀yọ́ State. Ẹlẹ́bi ń pa yín. Whereas Ajimobi yá 200 million. Lẹ́ni nísìnyí, àwọn ọmọ Ajimobi ń gbádùn, ìyàwó ẹ̀ ń gbádùn. Lóòótọ́ a gbọ́ pé kan náà àwọn ọmọ yẹn ṣaláìsí láìpẹ́ yìí. Ìyẹn ò mí pé wọ́n gbádùn, wọ́n sì ń gbádùn nítorí pé nígbà tó máa ṣaláìsí kò ń ṣe UCH ló kú sí, London la gbọ́ pé ó kú sí. Ìdí tá a ṣe ń sọ pé the more tá a bá pẹ́ nínú Nàìjíríà, àwọn gómìnà á padà ta gbogbo ilẹ̀ Yorùbá. Torí lóònù t'Ajimobi gbà yẹn nísìnyí, tá a bá ní ká lọ tú kúlẹ̀kúlẹ̀, ó ṣeé ṣe kó má jẹ́ pé wọ́n ti ta part Ọ̀yọ́ State, wọ́n ti gbé fún World Bank. Àwọn wo ni World Bank? Àwọn globalist, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ìran Yorùbá kó dìde rárá. Àwa wá ń pariwo lójoojúmọ́, ẹ jẹ́ ká gbèrè ẹ̀tọ́ wa kó tó di pé wàhálà máa dé. Ṣe rí pé wàhálà ti wà nulẹ̀ already. But ẹni tó yé nísìn tó ra data kékeré á wá sórí social media, kò gbọ́n kankan, á kàn gbọ́ pé wọ́n náà fẹ́ Yorùbá nation, kí lẹ fẹ́ Yorùbá nation? Béèrè lọ́wọ́ the late Ajimobi ìyàwó ẹ̀ ní sí pé níbo ló kówó yẹn sí, torí a mọ̀ pé kò sí project kankan t'Ajimobi ṣe tó fi kú. Ibẹ̀ kan la fẹ́ lò lálẹ́ bùkọ̀ ìyẹn tún jáde nínú ọ̀rọ̀ tá à ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ni. So Seyi Makinde ní ẹ má blame òun fún gbèsè tó wà lórí Ọ̀yọ́, ẹ lọ blame Ajimobi, òun ló lọ gba lóònù lọ́wọ́ World Bank. Kí ló dé tí World Bank approve lóònù fún Ajimobi, an incompetent man tó ní kankan tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá? He noted that when the loan was taken, the exchange rate was 350 naira to $1. Nígbà tí Ajimobi gba lóònù yẹn, dọ́là ti wá dé èlò nísìn, translating to approximately 70 billion, saying that today, due to the naira depreciation, naira ò dé lè grow. Bóhùn yìí kẹ́ gbàdúrà sórí naira, ó máa depreciate ní kàkà kí naira kó grow. Owó ilẹ̀ Yorùbá tó ń pè ní rúbà, òun ló máa gòkè. But nígbà tá a bá sọ̀rọ̀ rúbà, ẹlòmíràn náà wọ́n fẹ́ rúbà. A ní wọ̀n kankan nípa rúbà, a ní rúbà kò ń ṣe owó tó recognize. Èyí tó recognize nísìn láti 350 naira, èlò ní dọ́là lé ní nísìn, ẹ bá ń fi sínú comment section. He noted that when the loan tí Ajimobi gbà kó tó di pé ó kú, wọ́n ní dọ́là sí náírà was 350 naira to $1. Ọmọ Yorùbá ẹ dìde, ẹ gbéra ńlẹ̀, ẹ ṣe gan ni. Wọ́n ní dọ́là is 1,530 naira lénìí. Okay. Due to the naira depreciation, the repayment value has skyrocketed. When we assumed office, Seyi Makinde ló sọ̀rọ̀, our monthly repayment stood at 700 million. But as for now, we are compelled to pay 3 billion naira every month. Ọmọ Ọ̀yọ́ State, ẹ̀ ń gbọ́ mi. Ọmọ Ọ̀ṣun State, ẹ̀ ń gbọ́ mi. Ọmọ Ògùn State. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn state kankan náà ṣe ń ṣe, gbogbo wọn ló ń fi state yáwó. Ọ̀yọ́ la kàn ń lò as an iMac lálẹ́ yìí. Kò ń ṣe torí pé a ní kankan ṣe pẹ̀lú Ọ̀yọ́ àbí pé à ń bínú sáwọn ọmọ Ọ̀yọ́. No,
in tó ṣẹlẹ̀ òun là ń sọ gbogbo wọn náà ni. The governor expressed concern nígbà tí gómìnà bá mọ̀ pé owó báyìí ti ń jẹ ajẹgbèsè sínú state, kí ni gómìnà fẹ́ wá tó wá lo 68 billion láti fi renovate government house? Ṣé yẹn ni priority? Ẹ fi sínú comment section. In the light of this financial pressure, the governor also announced plans to enhance state security, ìyẹn ṣe pàtàkì fáwa, and infrastructure, revealing that the government will procure 2 aircraft for area surveillance and security operation. Kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ra aircraft yẹn kó tó di pé gómìnà máa parí tenure. This aircraft will not only support our security architect, but it will also commemorate Oyo State 50th anniversary since its creation from the old western region. So gbogbo wọn mọ bí tí ilẹ̀ Yorùbá ti ń bọ̀, but ọmọ Yorùbá argue pé a fẹ́ padà sí ilẹ̀ Yorùbá nítorí pé a fẹ́ wọ́n Nàìjíríà. Ibẹ̀ kọ́ la fẹ́ lò gangan ká padà sórí Palestinian. Mo kàn mú yẹn wá gẹ́gẹ́ bí àpèjúwe pé American government ò ní allow pé kí Nàìjíríà kó pín tí kò bá sí pressure. But pressure ti wà látọ̀dọ̀ UK báyìí. Torí pé Prime Minister wa ti sọ̀rọ̀ ìyẹn Keir Starmer, the Prime Minister sọ̀rọ̀. Kí ni Prime Minister wa sọ? Gbogbo ẹ̀ náà la fẹ́ sáré jọ wò ní kíákíá kó má bàa pẹ́ ká lè bá mọ bó ṣe ń lọ lálẹ́ yìí. Breaking news ni ó kàn ń gbóná rẹpẹtẹ gbogbo ẹ̀ ti di bó lọ ya mi báyìí. Now, the UK Prime Minister, like I said, has come out and said something that people like us have been waiting for. Recognize the Palestinian state so that there will be peace around the world. What they need to about to see peace. Let's go to the BBC. Àti náà ni máa lo fídíò lórí platform wa, but gbogbo tó bá jẹ́ article a máa fi wọ̀nyí. Ẹni tó bá fẹ́ wo fídíò ẹ̀ àti poster ó wà lórí Facebook wa ní Koikimedia. The UK, tó ń pè ní United Kingdom, will recognize Palestinian state in September unless Israel agrees to Gaza ceasefire and other conditions. Lótìtọ́ wọ́n tún fi condition lé lórí. But one ní tó bá máa fi di September ọdún yìí 2025, UK will have no other choice than to recognize the Palestinian state. What does that mean for the average Yoruba man? Kí lélẹ́yìí ní ṣe pẹ̀lú Yoruba nation? Kí láǹfààní ẹ̀ fáwa tá à ń pariwo pa fẹ́ dá dúró gẹ́gẹ́ bí òmìnira? Òun ni pé tí kò bá sí pressure, nǹkan mi ò ní gbabẹ̀ jáde. Pressure máa ń build up kí nǹkan kan tún lè jáde látara ẹni. Àwa ti sọ pé àfẹ́jà a fẹ́ gba country wa by peace. Gbogbo nǹkan tá dẹ̀ máa ṣe by peace and under the international law. Ìyẹn mi pé kó recognize wa dò. But ìyẹn wa mi pé ká give up. We will forge ahead. We will push until the demands are met. Ní pẹ́ púpọ̀ lórí ètò yìí torí pé ká sáré ṣe ní kíákíá ni. What are the summary? Ní alẹ́ yìí bí mo ṣe sọ, ní play video yẹn torí mo ti post already, but èmi ti gbọ́ bí Prime Minister wa ṣe sọ, but ní àkàjúwe, Keir Starmer says the UK will recognize a Palestinian state at the United Nations General Assembly meeting in September unless Israel meets certain conditions. He says the plan will go ahead unless the Israel government takes substantive steps to end the appalling situation in Gaza, including a ceasefire. Here is what else the Prime Minister urged Israel to do. Kí ni wọ́n pè ní ceasefire? Israel continue láti máa yìnbọn, láti máa sọ òdo aróró ìtọ́ fi ń ṣe gbà orí gbogbo èrò ti yé torí TikTok and try láti má sọ òyìnbó púpọ̀. Gbogbo alámọ̀ in tí Israel ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Palestinian tí wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké hospital, gbogbo ẹ̀ ti dàrú.
wọ́n wá ń febi pa àwọn aráàlú àdó olóró ẹ̀ṣẹ̀ gan ni àwa náà ń kọ́ Yorùbá ìtì ẹ bá ti rí kó kọ́ mi lẹ́nu ẹ ti arẹ́ bá ń fi sínú comment section kí n jíwèé wò àdó olóró. Now ẹ jẹ́ ká wò báyìí bí nǹkan ṣe wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí bí a ṣe ń sọ fáwọn èèyàn wa pé tí àwa bá ní àwọ̀ ò ní jà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá torí ọmọlúàbí ni wá táwọn ọmọ Ìgbò bá bẹ̀rẹ̀ jà pẹ̀lú Nigerian government tó ń ju gbà tó ń ju gbò tó ń ju síra wọn tó di woro sí woro pẹ̀lú ọlọ́pàá sójà ìyẹn àwọn ọmọ Ìgbò táwọn ọmọ Ìgbò bá wá náà wọn jà táwọn ọmọ Haúsá bá dìde after election tó náà wọn ò gbà tí Fúlàní bá náà wọn ò gbà tí Tinubu bá rig election ǹjẹ́ à ń multiply gbogbo kìíní going into 2027 ìdí tá a ṣe ń sọ fún President Bola Ahmed Tinubu pé ẹ dissolve Nàìjíríà ní kíákíá kó má lọ di pé situation Nàìjíríà náà máa di gbòs tó máa wá ṣe máa lọ sí situation ceasefire. Kí la fẹ́ dá wàhálà sílẹ̀ nígbà tí a lè yanjú ọ̀rọ̀ yìí lórí round table torí pé ọ̀rọ̀ wa ò yẹra wa nínú Nàìjíríà àfẹnibá ń parọ́. Ìgbò ní agenda, Yorùbá ní agenda, Haúsá ní agenda, Fúlàní ní agenda. Ẹ̀yà yìí ò kì í ṣe ẹ̀yà kan náà. Britain ló kó wọn papọ̀ ó ní tó bá di 2014 after 100 years ẹ padà sórí round table ẹ wò bóyá ó work tó bá dẹ̀ work olúkálukú máa lọ but àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kó di kókò ní lọ òun láti gbọ́ nísìnyí pé Ajímọ̀bí gba lóònù 200 billion Ajímọ̀bí ti kú nísìnyí àwọn fámìlì ẹ̀ ń gbádùn báyìí. So lára condition tí UK government ń sọ fún Israel ni pé àwa máa sọpọ́tì Palestinian state ní United Nations General Assembly àfi tẹ́ bá dá ìjà dúró tẹ́ ń pa àwọn aráàlú Palestinian tẹ́ ẹ̀ jẹ́ kọ́ ló ń jẹjẹ. Ṣé ó dìgbà tó bá dé situation yẹn náà nílẹ̀ Yorùbá tó délé Ìgbò tó délé Haúsá tó dé Middle Belt ẹ wo báwọn Fúlàní terrorist bó ṣe ń ṣe jàǹbá lórí ilẹ̀ wa. Ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ ètò ààbò. Ìdí tí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ṣe sọ fún bàbá wa Aláàfin bàbá wa Olúgbọ́n wọ́n sì máa dé gbogbo àwọn ọba tó kù náà pé àbólẹ̀ Yorùbá kó tó di pé àwọn Fúlàní yìí máa bẹ̀rẹ̀ sí wọlé máa gbé ọba wọ́n máa wọlé máa gbé ìjòyè wọ́n máa wọlé máa gbé aráàlú. Ta ló sọ bẹ́ẹ̀? A ní láti play video yẹn mọ́. The late Dr. Malafia ní tó bá parí iṣẹ́ nínú igbó wọ́n ń bọ̀ níta. Àwọn ọ̀dẹ̀ lè dúró kọ́ wọlé nígbà tá a ná àwọn tó dáńtọ́ tó jẹ́ ọmọkùnrin tó rẹ́dì láti protect láti defend ìlú yẹn tó bá ṣe ètò ààbò. Afẹ́gbẹ́ ètò ààbò kò ní kankan ṣe pé inta ń béèrè fún gẹ́gẹ́ bí independent Yorùbá country àti abandon ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ a máa ní àwọn ti mọ̀ pé olóṣèlú ni wọ́n máa bá olóṣèlú ṣe ni. À ń wo ilẹ̀ Yorùbá báyìí ẹ̀rù ń bọ ọmọ Yorùbá láti rìn sí máà. Gbogbo wa la gbọ́ ẹ lọ wórí Twitter handle wa ẹ lọ sórí Facebook wa ní àná alánà àwọn tó sì jí gbé ní Kwara wọ́n ní kó mú 50 million wá. Irú àwọn tó ń jíyàn gbé yẹn tá bá ra àwọn ọmọ Yorùbá tí gọ́ọ̀mẹ̀ntì bá approve pé ká wọlé lọ dí pẹ̀lú wọn à wọlé lọ dí pẹ̀lú wọn bọ̀ á lè pàgìrì lọ wọlé lọ dí pẹ̀lú wọn nígbà tí wọ́n gbé wanted lórí olóyè Ìgbòho nígbà tó ní kò lè wọlé. So kò dìgbà tá bá náà fẹ́ gba Yorùbá nation ká wá abandon security is part of it as well. Torí pé àwọn tó ń jí gbé yẹn wọ́n lówó lọ́wọ́ wá padà pa wọ́n sínú gbogbo ẹ̀yìn náà ni. Torí pé ọ̀rọ̀ yẹn ò yọ ọ́rọ̀ mi wọ́n ti bẹ̀rẹ̀ o báwọn ọmọ Yorùbá ṣe máa ń ṣe nìyẹn o. Self determination ò tí kúrò lórí ìrìn àjò tá gbé dání. Ọba tó bá náà wọ́n fẹ́ self determination nísìn kò mí ìpá àwa tá à ń tẹ̀lé bàbá Akíntóyè tá náà fẹ́ self determination àti abandon ẹ̀. Bàbá Akíntóyè ò jáde kóun ti abandon self determination because ẹ̀tọ́ ọmọ ènìyàn ni ẹ̀tọ́ yẹn nísìn ni wọ́n sọ fún Britain pé àwọn Palestinian o ẹ gbọ́dọ̀ support wọn. Ṣé ìdáhùn ti wá látọ̀dọ̀ Benjamin Netanyahu òun ni ó jẹ́ ẹni tí ó ń darí wọn ní Israel. Èmi mọ̀ pé kò ní fẹ́ràn nǹkan tí Prime Minister sọ yìí. Òun náà ti sọ̀rọ̀. In response, Israel Benjamin Netanyahu tells Keir Starmer he rewards Hamas and punish his victim. Ó ń sọ fún Prime Minister wa pé
in tó ń sọ nísìnyí pé ẹ̀ ń gbè lẹ́yìn àwọn Hamas bí àwọn ìjọba APC ṣe ń gbẹ̀yìn lẹ́yìn tó ń gbẹ̀yìn lẹ́yìn ṣé mo gbà dáadáa tó ń sọ̀pọ́tì àwọn terrorist. A máa gbọ́ repentant ẹni tó pààyàn tó gba ransom tó pààyàn ẹ wá ní ẹ repentant ẹ tún wá fún lówó lóṣooṣù ẹ wo iye tí Borno state náà ń ná fáwọn repentant. Ṣé irú ayé ta fẹ́ máa gbé lélẹ̀? Why are we deceiving ourselves? Kí ló dé tá a fẹ́ gbọ́ òtítọ́ pé kò jẹ́ kó rí báyìí kọ́ ló ṣe jẹ́ kó rí? Ọ̀nà àbáyọ tó kù ni pé kó dissolve Nàìjíríà. Ẹ ṣe gan ni kí lẹ pé gbè lẹ́yìn ẹ ṣe gan ni. Ìjọba APC Buhari ó ń gbè lẹ́yìn àwọn Fúlàní. Àtẹ̀wáwò pé ó dá ọmọ wa ló wà níbẹ̀ ní sí lóòótọ́ ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì ìyẹn Jagaban. A tún wá rí i pé Jagaban gan fúnra rẹ̀ ní kó máa repentant àwọn Boko Haram. Wọ́n tún wá repentant wọn tán wọ́n tún wá fún wọn ní owó tí ẹlòmíì gan láti máa gbà lóṣooṣù repentant lọ fún. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Ìyẹn làwa ṣe wá ń wo gbogbo ẹ̀ lọ́tùn àwa ti wò lósì kó tó di pé Jagaban dé. Bọ̀ nítorí pé ìfẹ́ táwọn kan ṣì ní sí Tinubu wọ́n ní kó tún wá lọ ṣe 2027. Well, right ẹ̀ ní pé kó ṣe 2027 àmọ́ after 2027 kí ló lè ṣẹlẹ̀? Before 2027 kí ló lè ṣẹlẹ̀? Gbogbo ilé la ṣe ń sọ fún ọmọ Yorùbá. So Israel ti fárígá o. Ó ní tí prime minister wa sọ yẹn ó ní kò lè rí bẹ́ẹ̀. Ó ní prime minister wa ń gbè lẹ́yìn Hamas láti fi punish victim. Ṣé rí pé ìyẹn náà làwa ṣe ń sọ pé ìjọba APC ń gbè lẹ́yìn àwọn Fúlàní. Torí tẹ́ ẹ̀ bá gbè lẹ́yìn àwọn Fúlàní ni ó jẹ́ ká ti flush gbogbo Fúlàní tó ń jíyàn gbé ajínigbé kí mélòó gan làwọn Fúlàní ọ̀hún gan. Tí bọ́dà bá ń ṣiṣẹ́ tẹ́ bá ti bọ́dà tẹ́ mọ́nítọ̀ àwọn tó ń wọlé tó ń jáde nínú truck tó ń kẹran wọlé tí ìbọn wà lábẹ́ gbogbo truck wọn gbogbo àbá sẹ́ríkì pátá nìbọn ń bẹ níbẹ̀. Gbogbo àná la mọ̀ ọlọ́pàá ò lè ṣe tó yẹ kó ṣe sójà àdá sójà mọ̀ láàrin ara wọn. Tí sójà bá dẹ dúró lọ́nà kó gí nísìn Ọlọ́run má jẹ́ pé Fúlàní ló dẹ dúró ọmọ ẹ̀wọ̀n ugbó nìyẹn. Eléyìí náà ni Hamas Netanyahu wá sọ fún prime minister pé ó fẹ́ fún Palestinian ní ó fẹ́ fún wọn ní endorsement. Ṣá gbọ́ pé France ti support wọn. UK náà wá ní tó bá máa fi di September yìí o mélòó náà ni September kù? August la fẹ́ mú yìí September ló gbẹ̀yìn ló máa kan lẹ́yìn August. Now ilé la ṣe ń sọ fún àwọn Yorùbá náà pé tí wàhálà Nàìjíríà bá le ju bó ṣe yẹ lọ àwọn ìlú kan máa láti dìde láti recognize àwa náà. Sáwọn ìlú kan ti recognize wa bẹ́ẹ̀ mi bá tẹ̀ mọ̀ a lè sọ fún yín torí pé wọ́n rán mi sí ọmọ Yorùbá láti máa sọ pé ìlú báyìí o àti support wa o ìlú báyìí ò ti support wa o kò ń ṣe tó ṣe máa sọ síta. Bọ̀ tó bá dé stage kan tó di pé Fúlàní àti agenda wọn pé tí Uthman Dan Fodio sọ ni pé òun máa mú Quran òun máa dípẹ̀ sínú ocean ilẹ̀ Yorùbá gbogbo alamọ̀ pé wọ́n ti gba Ìlọrin mọ́ wa lọ́wọ́ a ṣe sọ pé ká gbà padà. Gbogbo alamọ̀ pé agenda wà àtọmọ Ìgbò àti Haúsá gbogbo wọn ló ní agenda lórí ilẹ̀ Yorùbá kò sí àní-àní kankan níbẹ̀. Àwa fẹ́ kí Biafra dá dúró ó wù mí pé kí Biafra dá dúró but àìpọ̀lọpọ̀ ọmọ Ìgbò fẹ́ Biafra. Wọ́n fẹ́ Biafra wọ́n wà interested in Biafra wọ́n ti abandon Biafra bọ́n ṣe fẹ́ gbé Peter Obi wọlé Peter Obi dẹ̀ ní agenda. Rally ṣì ń lọ rally ò dúró bọ́n ṣe ní ká máa ṣe rally yẹn ní ká ṣe máa ṣe lọ. Rally ṣì ń lọ ara rally náà la gbé lọ bá security lọ bá bàbá wa láàfin ara rally náà ni. Ìkan náà àwọn days wa ta fi ṣe rally ní Tuesday tó lọ yìí ó pé ọ̀sẹ̀ kan lénìí èní ló pé ọ̀sẹ̀ kan Pọ̀nsúà èní ló pé ọ̀sẹ̀ kan. So ẹ̀yin tẹ́ bá ń bèèrè pé níjọ́ wo ni rally ò dúró tẹ́lẹ̀ èní ni day 49 èèyàn lè dúró síwájú ilé ẹ̀ kó máa ṣe rally lọ tó bá ní speaker tó dáa tá a bá ń ṣe program báyìí ẹ connected káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yín kó wọlé kó súnmọ́ yín kí lẹ̀ ń gbọ́n bẹ̀ yẹn Koikimedia kí ló ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation. Now ìlú mélòó ló ti recognize Palestinian yìí kó tó di pé UK fẹ́ recognize ẹ̀ nísìn?
140 countries. Bó ṣe láti rí nìyẹn. Bí church yín bọ́ bá ti gbọ́, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn jókòó. Èyí tó bá yé yín níbẹ̀, ẹ pè wá, a ṣàlàyé fún wọn. A kí gbogbo àwọn coordinators káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Eléyìí ò takọ ẹni tó náà fẹ́ APC, PDP, ADC, but ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ yìí. Ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ gbọ́dọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́ nítorí pé àjẹ́ndà gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni pé kó gbalẹ̀ yín mọ́ yín lọ́wọ́. Wọ́n bá ralẹ̀ lọ́wọ́ yín, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn òṣè lọ máa develop ìlú tiwọn. Ó ṣe jẹ́ ilẹ̀ tiwa ló fẹ́ develop. Kí ló dé táwọn lọ develop ọ̀dọ̀ tiwọn? Ó ṣe jẹ́ ibi tọ̀dọ̀ tiwa ló ń wù wọ́n láti develop. Yes, èèyàn lè talẹ̀. But kí ló dé tó jọ́dọ̀ tiwa? Nítorí pé ọ̀dọ̀ tiwa nílé ayé wà. So now, 140 countries. As of today, we have 194 countries according to the global map. Ó jù bẹ́ẹ̀ lọ torí pé Britain náà ló destroy territory to territory tó fi di gbogbo tó di lẹ́nìí. A dúpẹ́ fọ́lọ́run. About 140 countries have formally recognized a Palestinian state. Ní last week, one of the G7 company France pledged to do so at the United Nations meeting this September. Now, ṣé wá rí pé situation yẹn nísìn ó ti wá get as it be. Now, ẹ wá máa béèrè pé Koiki báwo la ṣe fẹ́ mú èlé mọ́ Yorùbá nation? Kí ni Yorùbá nation ní ṣe pẹ̀lú Palestinian state? Ẹ̀tọ́ táwọn náà ń béèrè fún làwa náà ń béèrè fún. The right to self-determination tí Palestinian ń béèrè fún, òun làwa náà ń béèrè fún. Nothing more, nothing less. We want to also have an independent Yoruba country controlled by Yoruba government, not by anybody else but a Yoruba government. But kò ṣe gbogbo èèyàn ló náà ń fẹ́. And this is where you start asking questions. Kí ló dé táwọn fẹ́? Kí ló dé tí ó jẹ́ pé a fẹ́ jẹ́ obstacle pé kí ilẹ̀ Yorùbá kó dá dúró? There are now many questions being asked surrounding this situation. It's a developing point. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ international editor BBC tó ń pè ní Jeremy Bowen, òun wà ní Jerusalem. Analysis tó gbé jáde òun lélẹ́yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa látòkè títí dé TikTok. Ẹ bá wa retweet ní pẹ́ lórí ẹ̀ torí mo fẹ́ kó rìn dáadáa. A dẹ̀ ti ṣe almost 1 hour close. Now, mo fẹ́ ká sáré gbọ́ kan tí Jeremy Bowen sọ. Only this is a big change in the British foreign policy. Ìjọ kan náà máa dé. The British foreign policy will change on Nigeria, but without a pressure, it will not change. Tó o bá sí pressure, kò ní change. Torí pé Britain sọ fún wa pé ká lọ dúró de 50 years. That Nigeria will be the 5th largest economy in the world. I will be 97 years old. Èmi rò pé mi lè dúró yẹn. I am currently 47. So tí Britain bá sọ fún mi pé kí n lọ add 50 years mọ́ age mi kó tó di pé mo máa rí ilẹ̀ Yorùbá tó máa wà nourish, tó máa wà flourish, tí a ní máa sọ pé a sick, àrówó lọ hospital, ebi ń pa wá, ìyà ń jẹ wá, ìyẹn la ṣe dúró lé lórí níbi tí ilé ayé ti move forward. Then ó better ká put pressure lórí gbogbo bí tí a bá lè put pressure yẹn lọ kí ìran Yorùbá lè tètè bọ́ nínú wàhálà àti ìdààmú tá wà nú ẹ̀. Only the government will know it is highly unlikely. Will Israel, only the government will know, in government UK, it is highly unlikely Israel will agree to the condition Britain has put forward. Ṣé mọ̀ pé Britain náà ló dá wàhálà àárín Palestinian yẹn sílẹ̀, according to Intercar. The current Israel government is absolutely against the progress towards a two-state solution. Bí àwa náà ṣe ń pariwo pé Yorùbá nation, Biafra, Hausa àti àwọn Middle Belt tó ń pè ní ìjọ,
government in Nigeria ò tẹ̀ rí pa àwọn ọ̀rẹ́ wa. Buhari tó náà wọ̀n rí wa lẹ́ni ó ti bá tiẹ̀ lọ báyìí ó ti kú. Ìyẹn la ṣe ń sọ fún bàbá Tinubu pé ẹ̀yin náà má ṣe bí Buhari. Ṣe rí ọ̀rọ̀ yàn pé ìlú máa pín ẹ̀yin náà ti sọ rí pé believe in one Nigeria. Ẹ má ní ìgbà tẹ́ bá dé second tenure ẹ lè ṣe nísìn within 1 year ká dissolve Nigeria kólúkálukú máa lọ àá sì máa bára wa ṣe bí Igbo bá fẹ́ wá sílẹ̀ wa wá gba nǹkan pè ní permit wọlé ó lè pa gírí lọ sí South Africa nísìn. South Africa is within Africa. A Nigerian passport as of today kò gbé wọ Pakistan. Tẹ́ ẹ̀ báyìí ti gbọ́. Àwọn Ghana ló sọ fún wa nísìn pé Nigeria must go. Ìwọ wá ń condemn Yoruba passport tó pè ní diplomatic passport àti standard identification fáwọn just the normal people. Ṣé rí pé ó ti ń dojú ẹ̀ fẹ̀yìntẹ́ yín wà against the passport tó issue síta. Nigerian passport kò gbé wọ Pakistan mọ́. Aṣáàrí ọmọ kan èèyàn kan ẹ̀yà kan tó lọ ọgbà tó débẹ̀ ó náà ní $10,000 wọ́n ní kó dá padà wálé. Nigeria has now become a stigma around the world. Ó fẹ́ lọ sí United Arab Emirates nísìn tó bá wà between age 20 àti bí age something bí 40 àbí something lọ́pẹ́ ó lè wọ́n ní fún visa. Because mọ̀ pé ó ń jápa ni. So gradually taba put pressure without Kayobon can put pressure on the government, on the international community by releasing a passport, putting our pressure, releasing this, doing this. For formation tó máa jẹ́ kí Nàìjíríà lè wà understand pé ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. But àwọn tó léfọ̀n tó lékọ̀ọ́ná, àwọn tó jẹ́ politician, àwọn tó wà wealthy, àwọn tẹ́ ń pè ní diplomat láàrin Nàìjíríà tó jọmọ Yorùbá, ṣe ni wọ́n ṣe bíi pé kò kàn wọ́n. Ṣé ó dìgbà tí wàhálà bá dé ló máa dá sí? Ó ní it is more than simple against it as an idea. There are people in government upon whose political support the Prime Minister Benjamin Netanyahu, people have been speaking in the last 24 hours about the hopes of annexation. Kí ni wọ́n pè ní annexation? Annexation of the land of Palestinian. Tabani, the action of annexing something, especially territory. Israel is if gbalẹ̀ Palestinian pátápátá. Táwa bá ń sọ pé ó máa gbalẹ̀, èèyàn kan ní wọ́n lè gbalẹ̀, á ní lórúkọ Jésù wọ́n lè gbalẹ̀ wa. Annexation in international law is a forcible accusation and accession of legal title over one state territory by another state, usually following a military occupation of the territory. In táwọn Fúlàní terrorists ń ṣe ló ń pè ní jihadist military làwọn náà. Wọ́n ní helicopter tó ń jábọ̀ fún wọn. Wọ́n ní gbogbo weapon. Wọ́n dẹ̀ move díẹ̀díẹ̀ gradually. That is called annexation. Wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bóhùn ẹ̀ kò sọ pé ó gbà. Bóhùn ẹ̀ kò sọ pé ó gbà. Àwọn ready láti gbà mọ́ ẹ lọ́wọ́ by force. Annexation. Ìdí tá a ṣe sọ fọ́mọ Yorùbá pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tá a bá gbéra ńlẹ̀ ní kíákíá ṣe rí gbogbo 2027 tí Jagaba ń sọ yẹn ó máa ṣàkóbá fúnlẹ̀ Yorùbá gan-an. Àfipẹ́ lórí ètò yẹn mo kàn ní kí n sáré mu wá fún yín bó ṣe ń gbóná lọ́wọ́lọ́wọ́ torí pé international media ẹ gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ kó tó di pé ẹ máa gbọ́ níbòmí pé UK o tó support ilẹ̀ Yorùbá o ó náà máa support Palestinian kó dá dúró o. Now ìbéèrè tó yẹ ká wá bí Keir Starmer ó ní pé nígbà wo lẹ fẹ́ recognize ilẹ̀ Yorùbá náà láti dá dúró? Ìbéèrè tá a fi parí ẹ̀ nìyẹn kò tí ì mú já wá àmọ́ we will put the pressure on every one of them láti demand pé a Yoruba independent country is non-negotiable. Ó dẹ̀ dá dúró kò mí ìpá ń bá Ìgbò jà àbá Hausa jà a fẹ́ control border wa a fẹ́ mọ who is who. And on that note, as I leave us this evening, do remember that freedom kò ń ṣe mọ́ínmọ́ín kò ń ṣàkàrà tẹ̀kọ́ o lè wọnú
local store kó náà fẹ́ ra freedom. A máa ṣe gbogbo tó bá tọ́ tó yẹ láti fi ṣàlàyé fún àwọn tó yẹ ká ṣàlàyé fún. And then keep the pressure going. Pressure náà nípa à ń jáde báyà ń sọ̀rọ̀. No retreat, no surrender. Bó pẹ́ bóyá Nàìjíríà máa fall apart. Kò ń ṣe Nàìjíríà ló máa kọ́kọ́ pín. Nàìjíríà dẹ̀ kọ́ ló máa gbẹ̀yìn tó máa pín. Ìlú tí ń pín kò ń ṣe lẹ́nìí. Nàìjíríà náà máa jẹ́ kan nínú ìlú tó máa pín ni. Ìlú dẹ̀ máa pín. A dẹ̀ ní negotiate Yorùbá láti fi favour anything more than pé kílẹ̀ Yorùbá kó dá dúró. Nothing else, nothing more. And that is where we're going to be ending the broadcast this evening. Ṣókí náà lọ́bẹ̀ oge, ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá rí ọ́díò wa tí a tún release lálẹ́ yìí, ẹ bá wa pín. But bóyá ò tí gbọ́ tẹ́lẹ̀, bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀, ẹ bóyá ẹ máa ń wò pé ṣé tòótọ́ ni, ṣé rọ́ ni, ẹ jẹ́ ká tún wo kí ni àtẹ̀jíṣẹ́ tó jáde. Méjì náà ni ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí látọ̀dọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà fún rẹ̀. Ìgbòho Òòṣà agbẹnusọ mi rèé tí ò pé méjì adúpẹ́ lọ́lọ́run pé gbogbo bí wọ́n ṣe gbógun tó láti tú wa ká èrè ẹ̀ láṣẹ mẹ́ta tó lọ dé adúpẹ́ lọ́lọ́run gbogbo ọmọ Yorùbá ẹ ṣe the white lion Ìgbòho Òòṣà agbẹnusọ mi rèé tí ò pé méjì adúpẹ́ lọ́lọ́run pé gbogbo bí wọ́n ṣe gbógun tó láti tú wa ká Ọlọ́run pa fún ọ ọpẹ́ ní Ọlọ́run bá a ṣe jọ ń ba bọ̀ yín náà láti jọ padìlẹ̀ lérí ẹ̀ láṣẹ mẹ́ta tó lọ dé adúpẹ́ lọ́lọ́run gbogbo ọmọ Yorùbá. Tó òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ. Ó lóun tí lágbẹnusọ mi o, agbẹnusọ kan ló ní òun lè dá sọ̀rọ̀ tiẹ̀ láti fi nǹkan síta, àmọ́ agbẹnusọ kan tó recognize tó lè sọ̀rọ̀ pé lọ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ on my behalf. Òun náà sì ni Ọláyọmí Kóìkì. Èní ni 29/7/2025. Àkímọ̀ àtúlẹ̀ níyàn kan tó máa jáde pé òun sọ̀rọ̀ on behalf of Olóyè Ìgbòho, kò sí nǹkan kan tó jọ. We still remain Olóyè Ìgbòho spokesman. Let's listen to it one more time. The white lion Ìgbòho Òòṣà agbẹnusọ mi rèé tí ò pé méjì adúpẹ́ lọ́lọ́run pé gbogbo bí wọ́n ṣe gbógun tó láti tú wa ká Ọlọ́run gbà fún ọ ọpẹ́ ní Ọlọ́run bá a ṣe jọ ń ba bọ̀ yín náà láti jọ padìlẹ̀ lérí ẹ̀ láṣẹ mẹ́ta tó lọ dé adúpẹ́ lọ́lọ́run gbogbo ọmọ Yorùbá ẹ ṣe. Tó kó tó dípa lọ, security ètò ààbò kò ń ṣe tí a gbọ́dọ̀ fi ṣeré mọ́, torí pé oríṣiríṣi intelligence ń jáde, gbogbo ẹ̀kọ́ ni a gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́. Tẹ bá rí àwọn ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà, tẹ bá gbọ́ pé ẹgbẹ́ ìfẹ́lódùn, tẹ bá gbọ́ pé ẹgbẹ́ báyìí olúkálukú wọn ń ṣe oríṣiríṣi nǹkan pé kí ilẹ̀ Yorùbá lè dá dúró. Àwọn kan ẹgbẹ́ máa ṣàdúrà ni wọ́n multi-faith, àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì. Ẹ dẹ̀ má jẹ́ kẹ́ni kankan confuse yín ọ̀kọ́ convince yín pé Yorùbá nation kan ṣe yẹn tó bá wá gba Yorùbá nation àwọn aláwo àwọn oníṣẹ̀ṣe nìkan ló máa wà níbẹ̀. Ìlú wo ló lè wà láyé tó máa ní kò ní sí ẹ̀sìn oríṣiríṣi tó máa gbé láàrin wọn? Even in China, àwọn yẹn distractor ni wọ́n, àwọn tó ò fẹ́ kílẹ̀ Yorùbá dá dúró nìyẹn. Ẹ dẹ̀ máa bi wọ́n pé tó bá ní àwa mùsùlùmí wọn ní fún wa láyè nínú Yorùbá nation, ẹ bi wọ́n pé àyè mélòó gan ló ń rí nínú Nàìjíríà? Àwọn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ báwọn fẹ́ Yorùbá nation, Muslim ni wá, àwa máa ṣe tiwa lọ́tọ̀ ni. Ẹ béèrè pé àǹfààní mélòó ló ń jẹ gbogbo àǹfààní tí ó Mùsùlùmí ń jẹ ní Nàìjíríà lénìí? Ilẹ̀ North ló ti ń jẹ lábẹ́ Sultan of Sokoto tá à ń pè ní the devil of Sokoto, Shaitan. Gbogbo tó bá ń bọ̀ pátá láti Saudi Arabia, àwọn ọmọ Yorùbá máa ń lọ lọ́bì ni lọ́wọ́ Shaitan of Sokoto. Kí lẹ wá ń sọ pé ẹ̀ ń gbádùn Nàìjíríà fún? Ṣé má máa tanra yín. Mùsùlùmí tọ́mọ ò ní lọ sí school, mùsùlùmí tí ọmọ ò ní access sí hospital, ṣé tí tọ́mọ yín bá sick ní sí ibi mùsùlùmí, ṣé ọmọ á fún yín ní special treatment nínú Nàìjíríà? Tẹ́ bá dé hospital pé I'm a Muslim, ẹ fún wa ní special treatment.
àti Muslim àti Christian àti oníṣẹ̀ṣe gbogbo alọ́ fìyà jẹ nínú Nàìjíríà títí òṣìṣẹ́ welfare kò sí níbẹ̀. So gbogbo àwọn àwọn mùsùlùmí wọ́n láìkí àwọn tó ń ṣe Yorùbá nation nítorí pé ká bá ti bá Yorùbá nation gbogbo yẹn àwọn tó fẹ́ distract yín ìyà tó ń ok tí Fúlàní bá jí yín gbé nísìn kí àwọn Fúlàní ò tẹ accept pé Muslim ní yín bóyá ẹ̀ tí mọ̀ they believe that infidel ní gbogbo yín tẹ jẹ́ Muslim because wọ́n accept pé bẹ́ẹ̀ ṣe ń practice Islam nínú Nàìjíríà Islam lẹ́ ń ṣe ṣe má jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan confuse yín ẹ jẹ́ ká béèrè ẹ̀tọ́ wa ẹ jẹ́ ká béèrè fún right wa under the international law tá fi ń bá lọ ìyẹn wá dá security dúró ẹ̀gbọ́n tọmọdé yẹmọ sọ bó ṣe kí gbogbo ọmọ Yorùbá this time last week gbogbo ọmọ Yorùbá ṣì yẹn tó ṣì ń travel tó ń padà lọ sí state ẹni tó ṣì wà lórí títì a dẹ̀ dúpẹ́ nígbà tẹ́mi àti bàbá tá à ń sọ̀rọ̀ lénìí a dúpẹ́ pé gbogbo ìrìn àjò tá a rìn ní last week a gbọ́ pé mọ́tò kan l'accident dé èèyàn kan farapa ó kú dànù a gbọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ a gbọ́ pé kinní báyìí ṣẹlẹ̀ ọpẹ́ ní ká dù bàbá olóyè Ìgbòho àti àwọn ìfẹ́lódùn wọ ọ̀dẹ̀ fún ẹnìkankan ní owó pé a bribe yín pé ẹ máa bọ̀ ní bíbá yó àti mọ̀ táwọn olóṣèlú máa ń ṣe táwọn bá fi ṣerú nǹkan bẹ́ẹ̀ wọ́n á máa pín puff puff wọ́n á máa pín kúlíkúlí wọ́n á máa pín ẹ̀pà wọ́n á pín gàrí wọ́n á pín búrẹ́dì kò sẹ́nìkankan tí wọ́n bribe pé kó máa bọ̀ pé olóyè ń bọ̀ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀ o adẹ̀dúpẹ́ fáwọn ọba wa méjèèjì ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń béèrè pé ṣé olóyè ò ní lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ni ṣé olóyè ò ní lọ sọ́dọ̀ Aláké ni ṣé gbogbo bẹ̀ náà lọ máa dé tí Ọọ̀ni of Ifẹ̀ wọ́n fún wọn ní date nígbà tí wọ́n request wọ́n ní bàbá wa kábíyèsí wọ́n busy lọ́wọ́lọ́wọ́ wọ́n ṣẹ̀ máa wo kàlẹ́ndà wọ́n ò lè pagìrì lọ sí palace àkọ́ lè pagìrì lọ sí palace wọ́n gbọ́dọ̀ fún wa ní appointment wọ́n pe kinní kan ní appointment la gbà ká fi débi ta lọ yẹn so gbogbo ẹ̀ tí ẹ̀ ń wọ́rì pé olóyè ò tí ì dé bíbáyìí ló máa lọ ẹ̀yẹn má wọ́rì olóyè iṣẹ́ mẹ́yẹ bọ̀ lápò ni ṣó ẹ̀tọ́ ni kí olóyè máa béèrè fún security yes torí pé ọ̀pọ̀lọpọ̀ intelligent tá a lè sọ síta ló tún jáde kò ṣe gbogbo wọn ní gbogbo aláǹgbá ló ṣe kí ni gbogbo aṣọ kọ́dẹ̀ là ń sá lóòrùn so àwọn formation kan wà tó wà lọ́wọ́ àwọn kan tó mọ̀ pé tá bá tún pẹ́ ju bó ṣe yẹ lọ yìí nǹkan báyìí lè ṣẹlẹ̀ so ṣé ká tó gba Yorùbá nation kọ́ ti ṣé tó bá jí family mi gbé nísìn ṣé mi ní 50 million tí mo fẹ́ kólẹ̀ àwọn tó ń jí gbé ẹ rò pé ohun wọn kọ́ máa sùn sínú igbó gbogbo inú igbó wa pátá nísìn many things are happening in the forest tẹ́ ẹ mọ̀ rárá ìwọ̀nba díẹ̀ lẹ́kàn rí àwọn tí intelligent yẹn wà lọ́wọ́ ẹ̀ wọ́n sọ fẹ́mi náà bọ̀ wọ́n ní Mr. Koiki gbogbo àtẹ́ bá ń ṣe program ẹ máa la ẹgbọ́n ọmọ Yorùbá pé gbogbo ilẹ̀ Yorùbá ti wà under serious threat right now a ti wà ní abẹ́ ewu gidi tó ewu tá wà tẹ́lẹ̀ ní 3 months ago ó tún ti yàtọ̀ nísìn ó léyìn ẹ̀mí tó ti bọ́ láàárín ọ̀sẹ̀ 5 sí wákàtí ní ilẹ̀ Yorùbá tí kò ṣe máa sọ rárá tí evidence dẹ̀ wà ẹ̀mí ni mò ń sọ ẹ̀mí tó ń ṣe adìyẹ ẹ̀mí tó padànù táwọn Fúlàní pa àwọn tó pa sínú igbó àwọn tarí tó ti pa sínú igbó so security ètò ààbò ó ṣe pàtàkì ẹjá gbọ́n tó lóye sọ. olóyè Ìgbòho ṣá abólẹ̀ Yorùbá ó ṣe pàtàkì ó ṣe kókó ó wà very very important. àjọ fọwọ́sowọ́pọ̀ gbogbo wa kájọ ṣe káṣẹ ní tiwa àmì ẹ sáré kí gbà wọn tí bàbá wa kábíyèsí Olúgbọ́n Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parẹ́ ilẹ̀ Yorùbá ọdẹ gbé wa àní sàṣetì àmì mo dúpẹ́ ẹgbẹ́ mi ráyè dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ èrò pọ̀ ọjọ́ yẹn so gbogbo ẹni tí ń lò pé wọ́n expect pé kí n ráyè kí àwọn tí mi ráyè kí mo bẹ̀ Ọlọ́run ẹ má bínú bẹ̀yìn ẹ gbogbo ẹni tí ń bínú ẹ má bínú ẹ jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ kájọ bẹ̀rẹ̀ sí jọ sí so látòsùn tó ń bẹ̀ lọ́nsìn a máa bẹ̀rẹ̀ sí lọ kí bá wọn bàbá wa láti bá wọn sọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá very important fún tá a fi bẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀ náà nìyẹn Ọlọ́run ní dídó tiwa ẹ dákun mo bẹ̀ wá ẹ má jà bínú síra wa ẹ jẹ́ àjọ sí.
ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa òun náà ni bàbá wa ọmọ Adéyẹmọ sọ. Like I said, I need láti end the broadcast here because also there's a lot of pressure going on the stream as well. Thank you so much everyone for joining us tonight. To your doorstep. Bí mo ṣe sọ, a kí gbogbo wa pátápátá lọ́tùn lósì, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lálẹ́ yìí. Bí a ti ṣe ń lọ lálẹ́ yìí, a ní pàdé jàǹbá o, jàǹbá ò dẹ̀ ní pàdé wa. Ilẹ̀ Yorùbá wọ́n nígbà mọ́ wa lọ́wọ́, wọ́n nígbà mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olóṣèlú ilẹ̀ Yorùbá kò dọwọ́ yín mọ́ nìkan báyìí, ó dọwọ́ gbogbo wa. Ìyẹn làwa ṣe ń sọ pé self determination òun ló lè fún wa ní the full protection ta need nílẹ̀ Yorùbá. So kí a túbọ̀ ṣe kí ni, ká túbọ̀ béèrè demand wa. So mo kí wa lẹ́ẹ̀kan sí pé àṣeyọrí la máa ṣe, àní ṣe àṣetì láyé wa. Gbogbo wa pátá náà ni a máa béèrè fún right wa, and that right is exactly what we are doing right now. So thank you so much and have a very good evening. My name is OLAYOMI KOIKI. Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wọlé pátá, mo omit anybody, mo omit any one of you. Every single one of you, we appreciate and we also love what you have done so far and what we are doing to forge ahead so that our demands will be met. Fúlàní ti darapọ̀ mọ́ wa gan. Tẹ́ bá rí wọn nínú comment section lórí ètò wa níbí báyìí, a ní láti búyàn kankan mọ́. A ti realize pé púpọ̀ náà àwọn tó máa wá comment àtọ̀ Fúlàní ló fi bí wọn, wọ́n ń ṣọmọ Yorùbá. Fúlàní ti pọ̀ láàrin wọn. Is either they are Fulani or Igbo. Igbo, they like Yoruba. Hatred yẹn wà gan. So rather than abuse them back, tó máa stress wa, we block them so that one ní reason láti padà wá sórí platform wa. Ó ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ kílẹ̀ Yorùbá kó dá dúró, especially àwọn Igbo, Hausa, Fulani, Indian, China, Britain, America, UK, Pakistan, Canada, France. Gbogbo wọn pátá ọ̀tàlẹ̀ Yorùbá ni gbogbo wọn látòkè délẹ̀. We are living among the enemies, but a máa borí gbogbo wọn. Ọ̀nà tá máa fi jáde kò ní yé wọn. Ọ̀nà tí Bàbá Akíntóyè tó máa fi declare Yorùbá nation kò ní yé wọn. Ọ̀nà tí olóyè máa fi protect ilẹ̀ Yorùbá lórí security kò ní yé wọn. Ọ̀nà tí gbogbo media tó máa fi present ẹ̀, tó máa fi wo etí àwọn tó yẹ kó wọ̀ kò ní yé wọn. Ẹ máa sùn, ẹ máa jí níjọ́ kan, ẹ bára yín nínú Yorùbá country. Bye for now. Ibi wa kagbega faleri, ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ora Alasun, God bless Yoruba land. God bless all sons and daughters of Yoruba wherever you are. Wọ́n nígbàlẹ̀ mọ́ wa lọ́wọ́. We will defend it with our blood, and we will make sure we do everything to protect the land that our ancestors protected for many thousands of years. And he accept
anybody regardless of whoever they are, we will defend it with our blood. Ó dàárọ̀. Innovate, good night, and the rest of you. Keke, of course.